Still on home environment and teenagers. No, like wow. Àkórí ìta máa sọ̀rọ̀ nípa ní ineffective use of punishment. Gẹ́gẹ́ bí òbí, púpọ̀ nínú wa la máa ń ṣe punishment but kò kí ń ní effect tó yẹ kó ní. Báwo la ti wá ṣe fẹ́ ṣe? Mo ṣe bí wọ́n ní ọmọ olólùbáwí, ọmọ rà, ọmọ ṣe dẹ̀. No? Torí ẹni mẹ́ta lẹ́gbẹ̀ẹ́ wọn ni mo ṣe wà fún yín. Mo fẹ́ jẹ́ kí àwọn òbí ká mọ̀ pé àwọn teenagers wọ́n lè develop behavioral problems nípa ọ̀nà tí àwa òbí tá à ń gbà fi punish wọn tàbí fi discipline wọn. Màá yànnàná ẹ̀. Àwọn òdì kan wà tí discipline àbí punishment tí kò ṣe kí n ṣiṣẹ́. Lọ́nà kìíní, ẹ mọ̀, ìgbà míì punishment ò kí wà carried out because teenagers mo fẹ́ kí ẹ mọ̀ pé ṣe mọ̀ pé láti kékeré ló ti ń dàgbà. Ìpele tó wà yìí nínú ìdàgbàsókè ẹ̀ ní teenage years ẹ̀. Ó ti mọ̀ pé tẹ bá ní kíní kan kí n tó bá ṣe báyìí o nǹkan báyìí ni mo máa ṣe fún ẹ. Ó ti mọ̀ pé ẹ̀ kì í ṣe. So ó máa call bluff yín regularly ni. Tẹ bá sọ pé fún nǹkan tó ṣe yẹn ó máa fún nǹkan tó ṣe yẹn you're grounded. Grounded ibi tẹ́ ẹ sọ sí náà ló mọ̀. Kò lè work. Kò ní count, kò ní take yín serious. So kí wá la wá sí ó kàn máa call bluff. Àdàbí ìgbà tẹ́ ẹ̀ ń cry wolf. Ọ̀dẹ́dẹ́ bá tẹ̀ wá fẹ́ ṣe gan nígbà tẹ́ ẹ̀ kì í ṣe. Kódà wall of defense tó máa build up. Bẹ́ẹ̀ bá kọlu gan àfàmọ́kẹ́ má yẹ̀ léjìká. So kò sí nǹkan tẹ́ fẹ́ sọ tó fẹ́ tà létẹ̀ torí pé kí ni kì í follow through. Aláta mọ àwọn èèyàn tó jẹ́ pé tó bá bẹ̀rẹ̀ nǹkan wọn kì í parí ẹ̀ ṣe mọ̀ kò ní tí kì í serious. Ara àdìkan nìyẹn. Ìdí mi ẹ̀wẹ̀ òní kẹ́ máa threaten. Kẹ́ máa threaten pé threaten to use punishment like ṣé tẹ́ bá ń threaten teenager tẹ́ bá ń threaten wọn with punishment only increase the emotional temperature because temperature ti ń high tó jẹ́ pé kò sí ni ó máa lead sí argument and over time tó bá jẹ́ pé bẹ́ẹ̀ ṣe ń ṣe nìyẹn tẹ́ kàn máa threaten ẹ̀ tẹ́ ẹ̀ ní ṣe nǹkan kan over time kò ní ó máa ignore yín wọn ni bí ìtànà kò ní kà sí. Kódà tẹ́ bá tẹ̀ wá fẹ́ jẹ́ kó ṣe nǹkan kínkín ní báyìí nígbà tó ti mọ lára tẹ́ ẹ̀ báyìí tí threaten ẹ̀ kò ní ṣe. Ó dẹ̀ mọ̀ pé tẹ́ bá threaten nǹkan threaten yẹn ní mú ṣe so at the end of the day kò ní ṣe àtẹ̀ threaten ẹ̀ o àtẹ̀ threaten ẹ̀ o kò wá ní ṣe kankan nu méjèèjì. So mo fẹ́ ká wo ẹ bá mi wò ó báwo lẹ ṣe ń handle wọn. Ṣé máa sọ pé ẹ máa punish wọn àbí ẹ máa discipline wọn tẹ́ ẹ̀ ní carry ẹ̀ out rí àbí ẹ máa threaten wọn ẹ máa make empty threats. Nígbà míì ewu tó wà nínú kẹ́ ẹ máa lo threat sí wọn ní pé nígbà míì ẹ̀wẹ̀ wọ́n máa rí threat yín àṣẹ díẹ̀ o wọ́n dẹ̀ máa fẹ́ test láti wò pé bóyá ẹ máa ṣe àbẹ́ ẹ̀ ní ṣe. So ẹ jọ̀ọ́ gẹ́gẹ́ bí òbí ẹ jẹ́ ká say what we mean o and mean what we say.
ara nǹkan tí discipline tí kò tún kí fi ń wá effective ni tẹ́ bá discipline wọn in anger wọn punish wọn in anger kí ni nǹkan tí mò ń sọ pẹ̀lú àwọn ọmọ kéékèèké ṣé mọ̀ there is ewu wà bẹ́ẹ̀ pé ẹ lè ṣínú bí kó lọ má jẹ́ ká ṣínú bí kẹ́ ẹ ṣe ọmọ léṣe bóyá ẹ lù ú ni àbẹ́ ṣe nǹkan ọkọ̀ fún un tó máa fún lápá tàbí tó máa bá níbi tí ò ti dáa but pẹ̀lú àwọn teenager ṣé mọ̀ pé àwọn náà ti lágún egun ti wà lára wọn iṣan ti dé wọ́n ti ṣe six pack ẹ mọ orú nǹkan bẹ́ẹ̀ yẹn tẹ́ bá try ẹ̀ pẹ̀lú wọn ẹnìkan máa ṣèṣe o and possibly seriously too so ọ̀rọ̀ yìí ó gba ìkíyèsára ẹ bá mi pàkíyèsí èwo lẹ̀ ń lò nínú gbogbo báwo lẹ ṣe ń ṣe gbogbo gbogbo àwọn nǹkan tí mò ń kà lẹ́yìn bá mi yẹ̀ wò pẹ̀lẹ́yìn àti teenager ṣiṣẹ́ ṣé bẹ́ẹ̀ ṣe ń ṣe ni èyí tó bá ní ìdí àtúnṣe ẹ bá mi ṣàtúnṣe o ẹ bá mi ṣàtúnṣe then another one ni discipline tí ò ṣe kí wọ́n pẹ̀lú àwọn teenagers ni delayed discipline or delayed punishment kí ni nǹkan tí mo sọ ṣe mọ ìgbà míì wà tó jẹ́ pé ẹ máa overreact ẹ mọ̀ ẹ lè overreact sí a behaviour especially unpleasant one tẹ́ ẹ fẹ́ torí pé ẹ ti dúró de kí behaviour yẹn kó jẹ́ intolerable state kẹ́ tó ṣe anything ó dàbí toad in hot water ṣé ẹ mọ̀ pé tẹ́ bá mú ọ̀pọ̀lọ́ tẹ́ bá mú ọ̀pọ̀lọ́ tẹ́ tọ́nà sí kúkà tẹ́ gbé sínú tẹ́ bomi sí pọ́ọ̀tù tẹ́ gbé sí tẹ́ gbé sóná ó máa adjust body temperature tómi yẹn bá ṣe ń gbé náà máa adjust tómi yẹn bá ṣe ń gbé náà máa adjust tómi yẹn bá ṣe ń gbé náà máa adjust nígbà tí omi yẹn bá wá gbóná dé table stage kan tọ́pọ̀ lọ́yìn ẹ̀gọ́ tó bá fẹ́ bọ́ ọ̀tá kò ní lè bọ́ ọ̀tá mọ́ because gbogbo energy ẹ̀ tómi ṣe ń gbóná ló ń adjust ẹ̀ sí tómi it's the same bí ìgbà tí ẹ̀ ń gbádùn ti jọ sábẹ́ carpet tó bá yá ìdọ̀tí tẹ́ gbájọ sábẹ́ carpet ó lè gbé yín ṣubú o tẹ́ máa dá lápá or something it's just ẹ mọ̀ bí ìgbà tí okay another example is that ẹ fẹ́ balloon ẹ fàtẹ́gùn sí ó ti wà ní over capacity ó kàn máa bẹ́ẹ̀ ní ipò it's the same thing torí ẹ̀ ni tí nǹkan bá ti ń ṣẹlẹ̀ ẹ jẹ́ ká máa nip it in the ẹ mọ̀ ẹsẹ̀kẹsẹ̀ ẹ má jẹ́ kó build up yẹn ó máa build up yẹn ó dá o because ẹ bá máa react báyìí teenager báyìí òun náà ní gbà o ẹ mọ̀ ẹ ti jọ ń ṣe bí ìgbà tẹ́ ti jọ nẹ́ra yín sínú kódà boomerang effect yẹn ẹ jọ máa pariwo mára yín ni o tẹ́ bá ti sọ báyìí lòun náà máa sọ títí ẹ̀ torí pé kí ni temper ti wà worked up and even ó máa ń fa odi yíyàn tí ẹ máa wò pé ọmọ tèmi ó wojú mi ó sọ̀rọ̀ sí mi n náà mọ̀ pé kí ló ń ṣe bàbá yìí kí ló ń ṣe ìyá yìí kí ni gan-an kí la gbé kí la jù so ẹ bá mi wò ó báwo lè ṣe ń handle it wáṣíkà ok ẹ fẹ́ discipline ẹ fún nǹkan tó ṣe ń ṣe delayed discipline ẹ ṣé delayed punishment lẹ́ ń fún ni abẹ́ ń tackle it immediately because á tún ṣe mí ó máa ṣe mí o ó máa ṣe mí it's not gonna be a one-off because ṣe yẹ yín báyẹn and èyí tó mo túrí tó ṣe pé kínní òun ni inconsistent use of discipline ẹ máa gbóná tutù gbóná bẹ́ẹ̀ gbóná bí àjèrè tí pé máa
àgùntàn gan kò ní lè dúró sẹ́gbẹ̀ẹ́ yín o ẹ lè ṣe kò gbóná kò tutù ẹ ní láti wà consistent ẹ ní láti wà consistent because inconsistency ó máa make it difficult fún teenagers láti mọ what is expected of them fún wọn láti mọ what is acceptable and what is not. ṣé mọ̀ and tó bá jẹ́ pé tó bá ṣe nǹkan ṣe ní one off occasion tó bá ṣe ní the next time ignore mixed messages lẹ́ ń send sí o confuse him or her the more ni o because tó bá ṣe lélẹ́yìí tẹ́ sọ̀rọ̀ tó bá ṣe ní one occasion tẹ́ sọ̀rọ̀ tó bá repeat on like 3 subsequent occasions in different instances ẹ̀ẹ́dẹ̀ sọ nǹkan kan ẹ ti confuse ẹ̀yin lẹ́ ń confuse ẹ o ẹ̀yin lẹ́ ń confuse ẹ and you should know better as the adult ẹ jọ̀ọ́ ẹ bá mi mójútó àárín yẹn o ẹ bá mi mójútó àárín yẹn o then there's another one fáwọn couple parents wàhálà máa ń sábà ṣẹyọ nígbà tí ẹ bá ń contradict ara yín tẹ́ ń takora yín ẹ pẹnupọ̀ ẹ̀ẹ́dì apẹnupọ̀ kábólé wí ẹnibi tó lóun fohùn sí tó yẹ kẹjọ pẹnupọ̀ kẹjọ bọmọ wí ẹ wá ń takora yín lójú ọmọ ẹ ń takora yín lójú ọmọ àbí ẹnìkan ṣe good cop bad cop ọmọ ṣe nǹkan ìyẹ́ ló dé wà mẹ́ngbà tó ṣe tó yẹ kí ìyẹ́ ẹ̀ handle ẹ̀ wọn ni tí bàbá ẹ bá dé so ó máa rí màmí as the good person ó máa rí bàbá as the bad cop pé bàbá òun is the evil one no that is not nice that is not nice tọ́mọ bá ṣe nǹkan ẹni tó bá wà bẹ́ẹ̀ nígbà tọ́mọ ṣe nǹkan ó ní kó handle ẹ̀ handle it there and there tẹ́nìkejì bá dé ẹnìyẹn náà lè wá sọ fún reinforcement so a lè mọ̀ pé ẹjọ́ were on the same page but tẹ́nìkan gbé sókè tẹ́nìkan gbé sílẹ̀ wàhálà of course ó máa playing against each other ni which can lead to serious problems. So as couples parenting teenagers ẹ jọ̀ọ́ ẹ bá mi wá àárín yẹn o because ara ẹ̀ náà ni o because ọmọ yẹn ó máa ẹ mọ̀ ó ti mọ button ó ti mọ button to switch ọmọ mi ó ti mọ button to switch off dáadé ó máa play yín bíi chess ni against each other. Kẹ́ tó mọ̀ pé is enemy within ẹ ti máa rò pé bóyá àwọn kan tó fẹ́ gbọ́kọ̀ àbáwọn kan tó fẹ́ gbà ìyàwó ni because teenagers can be manipulative yes very very manipulative especially when and exploitative too yes. Àwọn tó tẹ̀ tó máa faces the most on it separated couples ẹ mọ̀ bẹ̀rẹ̀ bá tó ti mọ nǹkan tó máa sọ fún bàbá ẹ̀ tó máa fi jáwó lára bàbá ẹ̀ ó mọ nǹkan tó máa sọ fún yẹ̀ tó máa fi rí ó kàn máa play ní ó máa jágba káàkiri lọ ni tó bá jẹ̀jẹ̀ couples ni ó ti mọ nǹkan tó máa sọ fún yẹ̀ ó lè sọ for one incident ó lè sọ two version tó mọ̀ pé ó máa favour òun lọ́dọ̀ ìyá ẹ̀ ló máa sọ fún yẹ version tó mọ̀ pé ó máa favour ẹ̀ lọ́dọ̀ bàbá ẹ̀ ló máa sọ fún bàbá ẹ̀ ẹ̀yin méjèèjì àwọn máa forí yín gbára yín they do it they are not saints mi ò sọ pé saint ni wọ́n but àgbàrá olóhùn ò ní lé wó onílé ni òun ní gbà fún iṣu àtẹnumọ́rọ̀ kì í jóná whatever as couples tẹ́ bá ti ní uniformed one front kò ní lè play ní against even as separated parents tó bá ti mọ̀ pé òjé yẹn kò jẹ́ yá kò jẹ́ bàbá òun ó máa jẹ́ kò jẹ́ o because anything you do more of you get good or bad so ẹ jẹ́ ká gbogbo nǹkan tó bá yẹ ká mójútó nù ní ẹ jẹ́ ká mójútó o ẹ jẹ́ ká inú ilé lélẹ́yìí o inú ilé ni gbogbo eléyìí wà o àrọ́wọ́tó wa ló wà o a lè bẹ̀rẹ̀ sí ní ṣàtúnṣe o tẹ́yin bá ṣàtúnṣe tẹ́mi ṣàtúnṣe táwọn ṣàtúnṣe tí gbogbo wa jọ ṣàtúnṣe ó máa fi dá ní o ẹ mọ orú nǹkan bẹ́ẹ̀ yẹn ọ̀dọ̀ yín ni kò wá àwọn ọmọ yín ni o you should know them better than any other person.
ẹjọ́ sọ ẹjọ́ rúra yín lójoojúmọ́ ni akata yín ló ti máa bọ́ síta lọ sílé ìwé tó bá ṣe tán léwe ọ̀dọ̀ yín ló tún padà bọ̀ ìwọ̀nba wákàtí tó lò níta péréte ni tá bá sọ pé ká ṣe sí wákàtí tó lò nínú so ó yẹ kẹ́ ẹ mọ ọmọ yín ó yẹ kẹ́ ẹ mọ ohun tó lè ṣe ó yẹ kẹ́ ẹ mọ ohun tí ò lè ṣe. ẹ jọ̀ọ́ ẹ bá mi pàkíyèsí kí ni nǹkan tí mò ń sọ ìdí tó fi máa ń jẹ́ pé discipline whatever discipline tá a bá decide láti use in handling our teenagers ìdí tí ò ṣe kí n ṣiṣẹ́ ni pé lákọ̀ọ́kọ́ tó bá ti sọ pé tó bá ṣe báyìí kọ́ báyìí tó bá ṣe báyìí kí n follow through tó bá sọ pé consequences tó máa get ní ní ṣe nǹkan kan ibi tẹ́ ẹ sọ sí ló mọ lọ́nà kejì ẹ̀wẹ̀ ẹ máa tún máa threaten wọn ẹ máa threaten wọn ẹ̀dẹ̀ ní ṣe nǹkan kan ẹ máa ṣe bí alágbà gbogbo òlérí alágbà orí fẹ́ǹsì ló mọ gbogbo òlérí alágbà orí fẹ́ǹsì ló mọ tó dẹ̀ jẹ́ pé ọjọ́ míì gan tẹ́ bá tẹ̀ wá sọ pé èní ilé ní jẹ́ o èní ilé ní jẹ́ o ó máa dí ẹ̀yìn ni ìgbà míì gan nígbà tó ti mọ̀ pé òun ti ṣe lánàá òun ti ṣe ń jẹta ṣe nǹkan kan ó máa dí ẹ̀yìn ni and ó máa carry that same attitude lọ́ọ̀ta wọ́n náà má jẹ́ ká dáràn wọ́n máa ń ṣe game kan báyìí truth or dare tí wọ́n máa dí àwọn pọ́yà ìwọ lọ ṣe báyìí tó bá ti ìwọ lọ ṣe bẹ́ẹ̀ wò tó bá tó bẹ́ẹ̀ lọ ṣe bẹ́ẹ̀ máa sọ pé lọ́jà ti mọ̀ pé nígbà tó ń ṣe ń lé tó bá sọ pé tó bá tó bẹ́ẹ̀ ó ti mọ̀ pé kò sí nǹkan kan tó máa tẹ̀ ó lè lọ tó bẹ́ẹ̀ níta kó lọ di nǹkan míì o. wọ́n lè lọ dé ẹ̀ níta kó tó wọ́n bá bí pòrí máa pọ́pọ̀ yálà yẹ ẹ̀dá ìwọ ṣe bẹ́ẹ̀ tó bá tó bẹ́ẹ̀ wọ́ síbẹ̀ tó máa lọ ṣe tó jẹ́ pé wọ́n máa wá kọ̀lẹ̀kùn yín pé wọ́n ti ṣẹlẹ̀ ọmọ ó ti pààrọ̀ gidigbo ó ti gbé wálé wá bá yín o ìgbà yẹn ìtalẹ̀ máa fojú sí omi ìwà inú ilé ló ti wọ́ wá o inú ilé ló ti wọ́ wá o amúkùn ẹrù ẹ wọ́ inú ilé ló ti wọ́ wá o nígbà tí a máa threaten ẹ̀ tó bá there will be there can be circumstances tó jẹ́ pé ẹni tó ń threaten ẹ̀ yẹn kò threat tó ń ṣe sí kò fi bá ṣeré o tó máa lọ díẹ̀ tó ti mọ̀ pé bàbá òun àti ìyá àwọn ṣe máa sọ yẹn tí yẹn máa lọ ṣe o wọn náà má jẹ́ ká dáná ibi tó ti ń bẹ̀rẹ̀ rẹ o inú ilé ni o kò kì í ṣe ìta ni gbogbo wa máa fojú sí but it starts from the house it is from the house. wọ́n sọ pé ọmọ tá a kọ ìtaná ti máa kọ wá bó ṣe ń bẹ̀rẹ̀ rí ẹ jẹ́ ká kọ́ nínú ilé ẹ jẹ́ ká kó ipa wa bó ti tọ́ àjọ ẹ má sọ nígbà tó máa dé ẹ̀yìn torí bó ṣe ń fẹ́ tíṣẹ̀tì wọ́n lè lọ dé ẹ̀ níta kó má empty o then ẹ má ga o because ìbínú kò mọ̀ pé lólóhùn o ìbínú ò kì í bímọ rí o whatever tó kódà tó bá bínú ẹ̀yin lè kúrò nílé fún kẹ́ take a walk tàbí kẹ́ sọ pé kó lọ sókè sí yàrá ẹ̀ torí àwọn ọmọ yẹn kọ́ ló ń ṣàánú wọn wọ́n lè pèèyàn lẹ́yìn pé tá a bá lẹ́yìn sọ̀rọ̀ báyìí kódà ilẹ̀ á ti kún kẹtó ní àmúdẹ tí mi ò ní sọ̀rọ̀ ó gba sùúrù o ẹ jọ̀ọ́ ẹ má máa jẹ́ ká máa discipline wọn tá a bá tínú bá ń bí wa o then I overreact ẹ mọ̀ tó bá kínkín kí nǹkan kínkín ní wọn gbà tó jẹ́ pé nǹkan kínkín tó ṣe kò lè lead sí ní ńlá ẹ jẹ́ ká fojú fò tó bá ti jẹ́ pé nǹkan kínkín tó ṣe tẹ́ mọ̀ pé ẹ̀yin lẹ mọ ọmọ yín kò sẹ́ni mọ́mọ́ tán lọ́mọ tó jẹ́ pé àwọn ọmọ míì wà tó jẹ́ pé tẹ́ bá ti jájú mọ́ wọn ó ti tán síbẹ̀ ni ọmọ míì wà tó jẹ́ pé ìgbà tẹ́ bá wá nǹkan tẹ́ bá ní kó má rà ló máa kówó lé ìgbà yìí ló wá máa ránṣẹ́ mọ́ ọmọ míì báyìí tẹ́ bá fún ní an inch ó máa work the whole mile ni ẹ̀yin lẹ mọ ọmọ yín. Discretional application is very appropriate, putting into consideration that you as a parent
you know your child, you know your ọmọ than any other person. Ó yẹ kẹ́ ọmọ yín. That's the way it should anyways. Ó yẹ kẹ́ ọmọ yín, ó yẹ kẹ́ ọmọ yín nǹkan tó lè ṣe than any other person. Ìṣègùn padà àtàlà wa máa sọ pé ṣé àwọn ọkọ ọmọ yín ṣe bẹ́ẹ̀ tẹ́wọ́ máa wò bí ẹni pé really? Ẹ jọ̀ọ́ ẹ jẹ́ ká mójútó ohun tó yẹ ká mójútó. Then another way tí so-called discipline kìíní tí kò kì í fi stand, tí kò kì í fi function, tó fi dàbí ẹni pé it's not working. Ó ní inconsistency. Èwo ni ọ̀ṣàkálá ṣokolo tẹ́ bá máa jọ́ ṣàkálá ẹjọ́ ṣàkálá tẹ́ bá máa jọ́ ṣokolo ọ̀ṣàkálá ṣokolo go yọmí ènìyàn. Wọ́n ní ká sọ̀rọ̀ ká bá bẹ́ẹ̀ ní iye ọmọlúwàbí. But tó jẹ́ pé tẹ́ bá sọ báyìí ọ̀tọ̀ níbi tẹ́ máa sọ sí ọ̀tọ̀ ní kínní. Ẹ jọ̀ọ́ ẹ bá mi tún àárín yẹn ṣe o. Because ara nǹkan tó ń fà náà ni. Ara nǹkan tó ń fà náà ni. Nígbà tọmọ náà bá wá wùwà bẹ́ẹ̀ wá máa wò pé kí ló ṣe tó wùwà bẹ́ẹ̀ yẹn ń bo ló ti rí. Mí ìwà lẹ́yìn ni. Ẹ̀yin ni role model ẹ̀ tó rí. So ẹ bá mi wà consistent o. Tẹ́ bá ti wà consistent báyìí sí because tẹ́ bá wà consistent ẹ̀ pass the message across sí ni. Kò ní mú eléyìí tó yẹ kó ṣe. Bó tiẹ̀ mẹ̀tọ́ gan pọ̀ torí pé ó ti mọ̀ pé it's neither here nor there. Ó máa wà confused the more. Ẹ jọ̀ọ́ ẹ má jẹ́ ká máa confuse wọn. If anything, ẹ jẹ́ ká make it clear to them so they have a clear direction. And they know whatever it is they need to know, the right thing, of course, because we want them to do the right thing. And I think as parents, we should lead by examples. And whatever is worth doing at all, whatever is worth doing at all, do it well. And if you start it, finish it. Ẹ má jẹ́ ká máa kú sọ́nà bí èéfín, ẹ má jẹ́ ká di aláta, ẹ má jẹ́ ká di aláṣetì. Tá bá ti bẹ̀rẹ̀ ẹ jẹ́ ká rí pé àtẹ̀lé títí dópin. Ẹ jọ̀ọ́ so mo ní kí n bi yín ni o. Ẹ mọ̀ irú punishment kìíní discipline irú discipline difficulty wo lẹ ní as a parent of a teenager. Ṣé ẹ máa sọ pé ẹ máa discipline wọn tẹ́ ẹ ní carry out ní abẹ́ command threaten wọn tó jẹ́ pé ẹ máa threaten to discipline them but it's their empty threat ẹ ní ṣe nǹkankan àbí nígbà tẹ́ bá tẹ́ wá fẹ́ tó wá ṣe ní tìtẹ́ tó wá fẹ́ ṣe pẹ̀lú bínú ni àbí dẹ́kẹ̀rẹ́ yìí kọ́mọ ti ṣe nǹkan ó ṣe nǹkan láti Monday èyí ni no ọmọ ṣe nǹkan láti last week Friday and today is Tuesday tí rí nǹkan kan ṣe sí tí sọ̀rọ̀ lọ́ọ̀bẹ̀ ti jẹ́ kó get away with it. Èyí tó tún máa ṣe next time ó tún máa ṣe jù bẹ́ẹ̀ nítorí mọ̀ pé kò sí nǹkan kan tó máa tẹ̀yìn ẹ̀ yọ. Àbọ̀mọ́ ti ṣe nǹkan ní last week Friday last week Friday ó wá di this week Friday wá ṣẹ̀ṣẹ̀ wọ́n sẹ́ ó ti máa gbàgbé náà ó máa gbàgbé it's a natural kìíní náà tó máa sọ á tún sọ fún pé kí lòun ṣe òun ò ṣe nǹkan kan but tó bá jẹ́ pé tó ṣe immediately let it nip it let it jẹ́ kó let it discipline ẹ̀ let it step in let it maintain ground yín pé okay nǹkan tó ṣe ní báyìí kò ní máa bá yín yájú pé òun ò ṣe bẹ́ẹ̀. If tó bá rántí pé ó ṣe gan mo ṣì máa sọ fún pé òun ò ṣe bẹ́ẹ̀ because let it go láti Friday how many days ló ti gún yẹn. Ẹ jọ̀ọ́ please as parents ẹ jẹ́ ká àwọn nǹkan from experience tí mo rí pé ó máa ń jẹ́ kí discipline kó wà ineffective when we are using it ní so ẹ jọ̀ọ́ ẹ bá mi wòye tó bá wà applicable sí yín ẹ bá mi ṣàtúnṣe torí ọmọ ni mo dìbò fún o but in as much as ọmọ ò ṣáàbí rẹ̀ òbí ló ṣáàbí tọmọ tòbí ni mo dìbò fún o ẹ jọ̀ọ́ ẹ jẹ́ ká ṣàtúnṣe. A kú ètò.